be glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo kede si aye re bi iwo ba gbagbo eni to ran mi ni se o ma fi anu be owo amen gbogbo nta pe ni agbara Come on, you go. I be a dry yell in your law. Lord, call just or Babylon, call just. Amen. Let quiet or you could see for. Amen. Wa call you. Amen. Yes. Uluawa. Amen. Urukomine, Apostle Doctor SMO Mustafa JP Baba Shebioba. Lati, your seed of Kagodin Church, land of reality. Shebioba bus stop. Barimu, it will be airport area. Ne, Luibano. Mustafa JP Baba Shebi Oba Ove Jise Iyanu Itu Sile Iwega Ona Bayo Lo Se Ile Yo Iwane Owa Nili Nisi Agbara Elojo Sunday Nenu Isi Ologo Nago Mekyo Uro Simokan Abo Wawo Bi Olonu Jentu Awe Nyore Le Ojo Wednesday Nikwa Dia Tu Aba Jemunye Agbara Lati Shebi Oba Ago Meso Uro Simeji Lani Opa Wenye Tire Titi Mifu Mi Anshati Baleo Muti Ndare Reche Nibu Wona Opa Woli Majemu Ati Awo Lori Ami Loba Mpano agbara eni to le gbogbo imo lowo mo gbadura ni oruko Jesu iwo iranse imole Olorun o ma wonu aye e amen wara anuba amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala ala akoko ti o wa ni waju mi nbi omo bere kan lo la laye o oni loju ala re olori wi pe ori okunrin meji ikan dudu ekeji na dudu die but o mara o lawo mejeji wa koju ija si ara won oni o wa gbianju lati se ilaja laarin awon mejeji oni ija yi o lagbara o wa dabi oru alagbara meji ti won jo nja oni kan lawo nbe lati lawon nija awon mejeji de du eru wuwo si ori eru to po okunrin mejeji won ga won singbale alagbara ni won won de gbe eru sori ni ope irin ajoye olukunuku okunrin mejeji yi won wa fe gbe eru sori omobirin yi oni ori eyi lo won wa lati gbianju lati se ilaja sugbon eru yen na fe gbe sori e won o ti gbele lori titi ofitaji alaye ni lero adura Alaye so fun pe o wa laarin alagbara meji lo wa ara re daada ti o ba ti sele ko ki esara ko mo je wi pe wa bo saarin okunrin meji to ni agbara ti awon mejeji o de dara won mo iwa de ma se iyawo laarin awon mejeji bo se nfe nikeni lo mo fe ni keji so ni lo adura gidigidi ona meji lo pe si tabi ko je wi pe oko ti iwo fe sile ko je alagbara ki oko orun na wo de wa pelu e Come on, the power of authority, for a bump. Only know what you are. Tete law, Latin, I will call on my lie. To one bad, do a four. Call that bad way. Or the matter, only what by me, my young co, Sani, I want a barra. Tony, dear, Timmy, Lemu, Limidori, to that conimeji, Lori,
bawo ni obirin kan so yo se wa gbe eru yi ti ko de pa lara o lewu die amo gbadura fun olo fun ra re yo ran lowo loruko jesu amen so lo ki esara won ba pa to ba le sa lati bi ki esara lo sa o loruko jesu wa ri anugba amen eni keji lo ri pe ogun okada okada ye pe ohun ati enikan eni keji oni owo okada o lo so pe ko ma wori owo san owo na fun sugbon na te fe gba won so fun pe e ma gba bi omi wa nbe amo loju ala re o wa pade enikan to mo dada wa bere pe gbo so ona te n babo yi se omi wa nbe ni iyan ki so mi o amo oje lo wa lona oni gba ta won ma ni die lo to won ba de bi ti oyin wa oloyin po de bi pe gbogbo iyan ni won ko oyin oyin e be gba sibe sibe oyin lo ko titi ofitaji anu nbe ni waju re lati ma sanu fun eniyan ma sanu o me to sanu fun ti ogo re ayo now lori okada to ogo okada tumo si engine iyan agbara so o ma gbe de ona ti o ma je ki ogo re ko yo ile to so fun wara ati fun oyin mi mo ilu to wa sugbon irin ajo wa ni waju e nibi ti wara ati oyin tin san ni ile o e ma de ilu na so mura ko si ma gbadura loruko Jesu Olorun amu ode be amen laye dara pupo sugbon ma gbagbe o ma sanu anu lo se ni oju ala na to fi de ibi giga loruko Jesu oro re o dayo amen mo wa gbadura fun gbo e tun gbo mi mo gbadura ile ogo ti re ile anu ti re ile ola ti re ka gbagbo ni mo sure loruko Jesu wa de be amen o de ma dara fun o amen Jesu Oluwa wa amen Olorun Mustafa mi o la la baro Asore imajesi kile oni okotosu Olorun alagbara nla iyanu ati agbara ase ti o yi pada gbogbo en ton gbo mi ise nbe niwaju re je ki apere gbagbo re ko wa ni owo re number 1 o le je gele 2 abi fila mo kan be ko wa ni owo re awon kan ti e ti gban daada omo bere kan ni daddy o lo woju oluwa fun oko sugbon o ti me ton fe amo ti mu ojo igbeyawo o e ma nto se o de mu fila oko e ati gele re o fi sapere adura mo ni bo mi o se mo size fila oko re o ni size to nfe na lo ra ti o ba de ye size e sugbon o sa mo pe oko o ti daju apere igbagbo e ni mi mo boya iwo gbagbo ojo ayeye re ni oruko Jesu o ko ni ye ojo na amen o ma dara fun o amen Jesu Oluwa wa amen lana mo si wa leti nipa ise iyanu ti olorun se ninu aye omo bere kan ti a npe ni Esther ko reti ojo ayo mo tori pe won ko leru ni won ko mo awon eniyan re won ko won leru wa si ile ajoji ibe ni won wa now won wa nilu ayaba won nilu ayaba o wa wa lara awon ti won jo mu pe iwo na olewa oto lati wa si ipo ayaba amọ omo bere wahala to wa laye ni wipe ah family e kankan o si government number 2 ko ni parent number 3 ko se en to ma ara so gidi fun number 4 ko ri kan gidi je number 5 o wa lara awon eru so awon ti won ka si lara awon ti won lero pe won je nkankan sugbo olorun locate e enikan gbo laaro yi pe mi o mo bi to wa amo to ba gbagbo mo soro be en ti a fi oro ran mo so fun pe ojo ayeye re ojo ayo re o ma de kankan loruko Jesu amen won ma si we ran ti kan loruko Jesu amen awon to loju ayeye won gbo mi bayi be si ni o ko won ni ye iwo mura dada ko si gbagbo loruko Jesu oro re adayo amen ati ka ito mo be yen bo ninu we steady ni ori keji ati bi ese keje gan na la tun be leni e ba mi ka jade o ni o si to adasa dagba yes eyi ni Esther eyi ni Esther omo obirin arakunrin baba re aha nitori ko ni baba ko ni baba mo be ni ko si ni iya ko de ni iya wundia na si ni ewa wundia na si ni ewa bibeli recommend e pe she is a beautiful girl yes o si dara lati wo aha nigba ti baba ati iya re ku to Mordekai mu se obirin o nti kara re Mordekai o mu gege bi omo re eyin alagbato omo te ba nto e toju e bi omo ara yin o mu gege bi omo ara re o toju e o de se oju se e le lori tori pe e mo mojo la anjo rin ni amori olowo a
mo ti ola ma wi fo olukunuku an sapa ni loruko Jesu omo ra jeyan amen yes o si se aha nigba ti o gbo ofin oba nigba to gbo ofin oba ati ase re yes nigba ti asise opolopo won di ajo si susani afin nigba ti asa gbogbo awon omo birin jo si susani laafin o le ti se laafin yes si owo agai yes asi mu esteri wa si ile oba o wa ri pe won mu esteri wa si ile oba na yes si owo agai yes olutojo awon obirin aha won die na si wu aha o si ri oju rere gba lodo re lati ibere mo ti wo o akoko to nilo to ba fe lojo ayeye wa ri ami se sugboro ti mo fe ran jade teyan ba fe ri oju rere gba teyan ba fe ri anugba teyan ba fe debi aseyori teyan ba fe lojo ayeye ohun kan o je number 1 tawo eyan mo ri rara e a ma ri oju rere awon eniyan ti awon eyan ba ti ko rira re onilo adua o to ba ti ri pe okunrin hate e obirin hate e ori awon eyan marun eyan bi meta hate e eyan bi meji hate e laarin won to ba ti ri be you need to check yourself something is happening e ka kan sele ni bi kan to mo on lati ki esara on lati gbadura bo mi iru awon eleyi e ma mura gidigidi ba se gbadura e ko bo mi segbe omi to ma we nigba ta ba pari program omo birin yen ori ojurere lodo arakunrin na yes o si yara fi ele iwe nu mo re fun kia kia bayi gbogbo awon se to nilo lati lo awon cream to nilo lati lo gbogbo awon body lotion to nilo o ti se to e fun because o ri oju rere omo bere da pon be ti won fe toju yes ati ipin je ti o je ti re ounje to je ti e o fi ipin e fun yes obirin meje aha ti ayan fun lati ile oba wa omo bere meje ti ayan fun lati ile oba wa yes o nsi si lo aha ati awon mundia re aha ibi ti o dara ju ni ile awon obirin ibi to dara ju ibi to dara ju ni won lo fomo bere yen si yes esteri ko ti fi awon eniyan re be ni awon esteri ko ti je ki oba ko mo awon eniyan o won ti mo pe eru bere ni won ti mo lu to ti wa because won na ti gbo ede ilu yen o ti pembe yes tabi awon ibato re hun aha nitori modeka ipase fun modeka ipase fun ki o ma se fi hun duro mo so fawon eyan ma je kan mo peru ni o ma je mo peru ni o won tagbara gbagba n to so na iwo na ma tele ko si ni won ni awon ogbon kan e je pe won ma fi to so na elomiran ti awon parent e ba n ba soro a ma so fun pe asiko yin ti koja asiko roma to koja jo won na bi won na hey you o gbodo farabale boro agba ti omode ba ngegi agbalagba o ma wo ibi ti gina o wo si o se pataki ki won na gbiyanju lati gbo ohun ti awon eyan re ba n so awon to ba ju o lo esteri o je omo to farabale lati gbo ohun obi re yes modeka yasi marin lojojumo ni waju agbala ile awon obirin aha lati mu alaafia esteri aha ati bi yo ti ri fun yes nje nigbati o kan olukuluku mundia yes lati wo ile to asoreso oba lo aha leyin igba ti ohun ba ti gbe osu mejila yes gege bi ise awon obirin aha nitori bayi ni ojo iwe nu mo won pari aha osu mefa ni won fi n kun ororo ojia yes ati osu mefa yes ororo olorun dudun ati pelu ohun elo iwe nu mo awon obirin yes bayi ni wundia na wa si odo oba wundia na wa sodo oba won ti toju e gbogbo ohun elo iwe mi mo awon iwe nu mo won ni to ma je ki ara e ko clean tara e ma smooth ti o ni spot in ma gbogbo awon eto won ni won ti pari e fun esteri e ma gbagbe o ohun ni kan ko lo wa nbe gbo mi dada omobirin iwo ni ka ko omobirin to wa ni company yen omobirin iwo ni kan ko lo wa ninu church yen iwo ni kan ko lo mo okunrin iwo ni kan ko lo wa ninu ile yen ladugbo yen awon okunrin won wo awon obirin to wa nbe bi won se wo na wo awon to ku o je mo awon okunrin laye ode oni bi won ba lo gbadura won le ko number obirin bi meji meta wa lo ku fun woli e ba wa gbadura e ba wa select e to daju ibi to ba ye de niye o oro olohun ti di eyi je eyi o je so omobirin o lati mura ki wo gbadura ki wo ko ba le tayo ni pati ara ati ni pati emi now won fe lo si odo oba tani obo ma mu ta lo ba ma mu laarin awon egbegberun odo obirin awon arewa obirin awon obirin to sewo awon arimale lo obirin won fe lo siwaju oba tani oba ma mu tani ebo ma mu ta lawon eyan ma fe ipade yen dola e gbo mi e tewo bayi bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo so fun pe
lekun anu re lekun asi ori re ati ojo ayeye o su loruko Jesu amen wa de ri adogba amen e kan gbo mi lawo yi won si ma tere carpet for amen won ma te for amen won ma te for amen won ma te for amen wa dura amen Jesu oluwa wa amen e jeniya ja gbo eri ka to wonu adua ilo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Adetun Adetun Benny Adetun lati Apa Road lati Apa Road Benny ni lu ni lu Eko ilu Eko kini to lu ase fun yin ore nla na po sa tori emi fara mi o leru e mami mi lo ma saba gbo program yen po each time ti mo ma tin gbo nu ma bi mi tori arojo yen ni ko bi 5:30 ara wa san mo je gbo program yen mo je mo san bi mi won je kin sun wa gba gba mo wa sun loju ala mi won wa fi han mi gidi gbe ni wojo lawon ateniyan o fi mi o fi hun to je sen pe loju ala yen bo se lo lele won la la ni pe mo won po e wa ta mi duro Jadam do so awon kunrin meta kan o wa wa leyin o be tin bi kon ma fiyan se yeye so bi mo se wa baye mi se mo awon pe awon si se mi na bi mi kan ma wo e ma ri pe emi nikan ni e wa pe mi e wa lati ma jise fun mi ni journal lo ni wa jo lohun ati oni ni e te wa gba fa tabi eni pe gbogbo ikorira ami buruko to pa lara mi e ti furoko ati yeye lara mi ni wa jo lohun ati oloju ara yen wa ri lojo nla yen ni pe economy ko da de pe e so go spot di yen no ni pe gugu korira ego aye mi le ti so da mi yen ni wojo lohun ata laye ni mo so yi ojo ala yen pa mo ti wa ni pe ni ta so we dem we ko ti o se le lojo ala yen mo wa ri lojo aye mi tele na ti amu ko ti kin pa ko tele amu ko fun ni ko ja kin pa ro tele bola ti pa yen bi ano to ba se o fe so ni mo ko ri olorun wa fun ara nu ame ko wa na fun mi ni bye ni ojo lohun ati o sabi ri ri o bye bye se dijo e ti mo se wa ji ibi to ya mi le mi de mo wa lo gogun orukan yin jake lori gogun so lati bi gogun yen mo wa get orukan yin mo wa click video yen bi mo se ri gogun lojo ala ni ja ja mo gbadura loruko oluwa iwo iranse yi ogun ti se laye ko ni gbere mo loruko Jesu ojo ayeye re loruko Jesu o ma de kankan loruko Jesu okunrin gan tolorun fi si oko re o ni mi se loruko Jesu iyanu ale se laye Jesu oluwa wa se ko sa kilo ja si ewi ewi o ka ro sawo emi na ni mo ti le ri o oluwa se un la fun mi emi na ni le ri o e se mo sori lati London oruko mi ni Cecilia awon omo mi ti mo ni fun we lati Niger si London o ti wole o ma me na won to fun we nu we gbe lu le ni o iwe gbe lu e na jade o Olorun se fun mi di dobu o se o e ba mi dupe o mo dupe o na sa gbara yin do tun so. Thank you, sir. Iwo le ri ko, mami. Eh, hey! Mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbo mi. Asuwere wi ni okan re pe Olorun ko si. Ti o ba gbagbo pelu mi, to mo pe Olorun be ni heart re. Loruko Jesu o ma lenu. Amen. Oni loruko Jesu iwo le ri kan. Amen. Agbara to ni oni leri loruko Jesu orun ba won wole. Amen. Agbara to reti ati yeye re loruko Jesu orun doju ti won. Amen. Gbogbo eda to na fani lati gba mi lekan si loruko Jesu o ma lojo ayeye. Amen. Sare pariwo o ri pe sana Olorun dun ninu o wa pariwo Oluwa dun mi ninu ki odun to pari ese re do. Olorun Jesu Olorun Jesu eh mi mi mo Olorun baba so bi abo e tẹsu ewura e jẹ ki apẹrẹ gbagbọ yẹ ko wa lọwọ e
eje ki fila yen wa lowo eje ki gele yen wa lowo yin. Oh my God, matologo matalabusha e paiwo oluwa o odu ayeye mi mo Jesu o baje e gbadura e ba Jesu e ba Jesu e ba Jesu Elomi o ti wo 40 years 50 years ko ti laya elomi won ti ka mo lori pe o ti bi mo ni o ti se marriage odun mejo odun mewa ko ti bi mo iwo na sare gbadura oluwo je ke mi na ba olojo ye sare gbadura o jesu o pa jesu o pa jesu e mi mo aye aye iwo sisa to wa nbe ati oku to wa nbe loruko Jesu iwo na ma lojo eye amen lo ba le sami meje loruko Jesu iwo gaga le ri kan amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi olohun to po ni pa ti agbara eyin le ni ase lowo e gbo ni gbogbo eniyan mo kede saye re loruko Jesu aye re ma fun amen aye re fun amen wa ri anugba amen o de ma dara fun o Jesu oluwa wa amen mo ma fun wa ni sam ti a ma ka si apere igbagbo yen lone iyen ni gele ti nbe lowo re ati fila yen o gbodo ni ojo ayeye loruko Jesu wa ri anugba amen mo ni o ma dara fun o amen laaro ilagbara loro a ma wa ni omi adio ana yen legan o de ni agbara olorun be sibe o de tun fe se nkan ara oto laaro yi lagbara olorun mo gbadura loruko Jesu iyanu re daju amen ago meje la o pade nbe be si ni ago mewa ati pari ta ba ti kuro ni omi adio laaro yi a lo si apete ma gbagbe mo ti promise e te wa lapete pe mo ma fun yin ni lewo iyo sadet kan ta o fi gbadura ẹgbọ́ mi loruko Jesu ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ amen ta ba ti kúrò ní apẹtẹ a máa lọ sí ológun ẹrú láago méjìlá la máa bẹ̀rẹ̀ ní ológun ẹrú torí ta ba ti parí ní ológun ẹrú o a ń lọ sí lúfú àpẹ ní mòwe ibẹ̀ la máa ti ṣe ìṣòwò àṣemọ́jú kìkì àwọn ọkùnrin nìkan gbọ́ ọmọbìnrin yìí sọ fún ọkọ ẹ pé o gbọdọ débẹ bẹẹ sì ni àdúrà tí alẹ yìí ó máa ní agbára a gbọdọ kájú àyè wa àwọn ọkùnrin ẹyà kọ ní ènìyàn
ati eyin alagbara okunrin e jajo pade ka jo gbadura tori pe ogboro de bi ti akope wa debe awon kan be tu won di olowo iwo lo ni gba akoni eniyan iru won e gba fun condition ti o bara won won ma gbadura titi won ma fi bo loruko Jesu wa ri anugba amen ni ologun eru bakan na a ma se prayer iyo ye a o fi le olowo a o jo gbadura ni egbo mi bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro iri ati ayo re o ma te olowo amen mo ma fun oni sam ti a ma ka si apere gbagbo yen loni tori pe o gboro ni ojo ayo be si ni o gboro ni ojo ayeye eyin ti lesa ojo karun ojo kefa ikeje ati ikejo ni inu osu karun e ma mura sile loruko Jesu oro re adayo amen ni Abuja on the 17 18 19 20 and 21 ama wa ni Abuja ni agbara Olorun e gbo mi gbogbo agbara to ba lo fe di Olorun loruko Jesu agbara yen ma da san amen wa ri anuba amen o ma dara fun o Jesu Oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 02 19 send the message yesterday 08082088888 loruko Jesu wa serere amen tolo ba fi si olokan lati support ministry yi lati support yi program yi ko tolo ba fi si olokan lati se ko number sele 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu ogo ra jade amen eyin olojo ebi oni ati en tense warden and anniversary mo gbadura ire ati anu o ma to leyin amen gbagba ti ba takwo loruko Jesu o ma dasan amen wa de se bi oba amen o wa ran olowo ire ati anu to leyin amen Jesu Oluwa wa amen mo ba re sile mo fe ko psalm kan fun o to ma ka si apere gbagbo yen eyin to ba je pe awon eyan ma ko ira yin e mu ba ro yin Psalm meji nu wo fun yin ti a o fi gbadura bi Oluwa tin be ti emi re wa ne waju Oluwa eni ti ebe duro gbogbo ti o ba lo bi apere igbagbo mo pe eje Jesu mo pe eje Jesu mo pe eje Jesu oya ko ma san ninu e ah agboro ko gbo Oluwa aye re oya ko gbe owo oya ko gbe owo oya ko gbe owo oya ko gbe owo asi oyin re daju ogun o ni ja o ori o ni gbagbo iri ati anato leyin wa de se bi oba be bi yo gbadua oju ayeye re yen o ma de kankan o ko ni ye eni ba dide po fe tako o loruko Jesu oro ma tako won ogun ra jade gbadura Jesu Oluwa wa amen na wa gbo to ba je pe o ri pe awon eyan korira re to ba n korira re ni igbe abise abi ninu ile abi ninu oko o kan ri pa awon eyan hate e opolopo igba o ma n je pe ame lo wa lara awon eniyan ti won fi feran re to ba ri be ri pe o ka Psalm 2 Psalm 2 sinu omi to fe fi we laaro yi Psalm 2 ri pe o ka laaro yi a ri pe o ti we ni ri pe o se lale ki o to di pe o lo sun sugbon to ba je ri pe ko si nkan to jo be o ne die iwo to ba je pe apere igbagbo yen wa lowo e wa ka Psalm 51 si apere igbagbo yen laaro yi e ka si o ni ituma gbogbo en to se toluwo ni dariji o toluwo ni loju ayo loruko Jesu ogun awa koju ija si won amen olorun ma yonu si o amen o le ka mejeji Psalm 2 ati Psalm 51 to ba ri pe apere be o wa ni ara re ami awon agba ni ara re o ma pare loruko Jesu amen oru one o ma ni agbara laago mefa la o ti bere program titi di aro la ninu fu ape to ba ti nbo leku to ba ti koja redeem si isale drive fun iseju meji wa ti ni sabodi se bi oba ko ya si apa left here amo to ba nbo lati ona sagam lati ambe bridge sagam yen wa drive bi iseju marun o ti mari sabodi se bi oba ya sibe ko ya sibe ko bi so wa te ti ri awon eyan to nlo sibe abi awon asobodi won ma toka ibi ti program live to wa kiki okunrin ni asale yi o ma ni agbara e gbo mi bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ti emi duro owo awon agba
lara re o ya ko bina wari anuba wa le se bi oba yesu oluwa wa amen oju senikan so fun pe ibi gangan le ri kan